jari baba pe o jari baba pe jari baba pe o jari baba pe akirabaka allah o jari baba pe jari baba pe o jari baba pe jari baba pe o jari baba pe akirabaka allah o jari baba pe ayamamba ali irfani usiki bi ilmihi janan alwara ma hin dalali. Kekere lo pe o wa re pe ibanuje fe mu yara sinu ara ko tun gbe bede sibe ko gbe pilo si kilo si o wa na ti pe ati bi ngba ti mu ara be baje sura alamuna sira lo fi don ninu Allahu Akbar. Baba de ki ere ma sera e banu je re o tun bo si ani idunu meji to ba na ti kalam na sera tafra inu ri o ma nu wala fini ki yake banu baya boya kubara wase wani afani ala masira kwa feme wale suma oroji dike mana ya liti tuli hii onapo be basa leka wale kuse hini kabeyo basi kese piti ya fesi ama mka aduka kono kubwa kono kuje kini otu kale mbola to e ma gba gbigbe ni gbogbo Sunday keji a ma bere beautiful light lexo suba ka do bere re a koko ke awon ti o fa do je pe nta fe ma ke la nke oba Muhammad Sunusi wati Allah ta'ala kadako fatamada Allah fais àwọn tí yòrò bá yé wọn mọ rò pé wọn yọ kó ní eré ọba
Jesus,
nagili kawami nagi sunusi kada nagwami Nigeria tin je bi si ise se ki o ko lo ti pada Allahu Akbar se bi to de yi wala be de subhan Allah emi tin zo re yi yo mi bi wala na fa najili ko wa mi gbogbo ijo mi yo mo subhan naji sunusi SANUSI TEMI YI YOKO AKADA AKBERO AKADA AKIWAMI BOKBO YOMI BOKBO AYE KOKO MI NAGIRI AFIN GENE GIA LENI EMBA TIN KANASI IRIBE TISE URIYE SINA NEKABI AGO MEGI OLU Oni malaika tinje ami oni agbara re debiti mo wa yi Allahu ta'ala ibi ile ko ti wi Allahu ta'ala Allahu ta'ala si tebe pada in wo le si tebe be je Allahu akbar o lo wi be mo so nto wi ni emi ko mo wi be temi o subhan Allah baba ya lo wi be Gbogbo ayé kọ̀ọ̀kan nígbà ìgbòrání bàbá ṣe bẹ̀rẹ̀ ní pẹ́lú fi ṣàdúà ní orin. Ó sì kéré nínú àdúà tí bàbá ṣe bẹ̀rẹ̀ máa ṣe lórin ó kéré èmi náà máa lè ha tó wà nínú ẹ̀. Si àdúà rẹ́pìtàrá ní fún bàbá ṣẹ́rù sùnúsì ti àkọ́kọ́ olùpẹ́rọ́pì ìní lima àǹzẹ́dẹ̀dà ìlàyà mínífẹ́rì fàkírù sí tọ́lọ́ wá ṣọ kalẹ̀ síbi tí olówó ṣọ̀rọ̀ ṣùgbọ́n ó jẹ́ wípé gbogbo àwọn àlẹ́bí ọlọ́dún wọn kọjá lọ muhammad ni pàápàá wọn nígbàtí ń wí wọn ànábì ló gbé wọ̀ ànábì ló gbé wa torí ẹ ànábì ọlọ́sìn ni ànábì musa ọ̀rọ̀ kò gbọ́dọ̀ mọ́ wà á padà kò gbọ́dọ̀ mọ́ wà nínú tí àwọn èèyàn tún máa wá ké láti rántí ibi tí ànábì wọ ọjọ́ yẹn torí kò sí jíjẹ́ musa bẹ̀yẹ̀ ànábì ló wà ń bẹ̀
ti eye ri masha Allah masha Allah Allah lo pe gbati min ayati Allah kini ka to da ku obi kan a fe ka fun yi to to da pa ro e ma wo ola to sanusi o de fe bere si ola ni amen ele ti mi mo so ni boya o inu ni olodun la waye ri Omi àdúrà yìí ti ń bẹ̀rẹ̀ o.
sugbọn kí n báyìí lọ́gbà tó bóyá lọ́gbàdé ládàá tàti bẹ̀rẹ̀ ọmọ lọ́wọ́ fẹ̀yìn náà nítorí tí gbogbo tá a bá ní gbogbo yín ọmọ kọ́bọ̀ bọ̀ wá sọ́wọ́ rò gbogbo ẹ̀ fẹ́ gbé àti pé bóyá òbí lútì fẹ́ ṣe káàkiri ayé àkùkù ayé lè yọ̀ tí wọ́n ti lútì fò láì torí ẹ̀ la fi ní brexit tó pọ̀ kí bí yorùbá sinmi díẹ̀ bá wọ́n àsìkò sí kátó máa rọ́tí àsìkò ojú lútìfù náà kí n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ̀lé ká ó tó mẹ́fà àbí bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ lẹ́gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ lórílẹ̀ ìgbàmú bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ lẹ́gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ lẹ́kí bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kó tó ẹ̀ká kí nínú tó ní kí ni kí ibi yìí ó lè bá gba èèyàn iṣẹ́ rẹ̀ ó sì bẹ́ẹ̀ ni wọ́n lè kéré náà àwọn mísílẹ̀ ló wà ń bí yìí bẹ́ẹ̀ ló wà lúwo náà kódà ó wà nílùú tí wọ́n ti sọ ẹ̀ máa takoru ẹ̀ torí ẹ̀ kọ́ni ó jọ ṣéèkù mọ́mọ́dù sọ̀rọ̀-ọ̀sẹ̀ àlífàní gbogbo ọ̀nà ẹlẹ́gbẹ̀ẹ́ pé ẹlẹ́gbẹ̀ẹ́ ní ṣéèkù mọ́mọ́dù sọ̀rọ̀-ọ̀sẹ̀ ẹlẹ́gbẹ̀ẹ́ ní kàlífà mọ́mọ́dù sọ̀rọ̀-ọ̀sẹ̀ ọmọye ọmọ iṣẹ́ tí kìí tó wà lọ́wọ́ ẹ̀ ni ọmọ iye tó wà lọ́wọ́ ẹ̀ ọ̀rọ̀ ti ọlọ́run là ń wí yìí ọ̀rọ̀ ti inú ilé into in là ń sọ yìí bàbá tiẹ̀ ló jẹ́ kí àwọn ojú ọlá lọ́pítà rá nìyí olójú kájọ lẹ̀ torí ń bẹ̀rẹ̀ lọ́hùn kí n bá dárúkọ ẹni tó jòkó ti sẹ́wọ̀n lọ́rùn kó gbọdọ̀ ṣe é tó ń náà sí wà láyé sẹ́wọ̀n ni òun ó ṣe kan sí ọ́ ṣe é ní ṣe ni. ṣùgbọ́n mo dẹ́bi kẹsẹ́wọ̀n ní ìníkù tó tu ònà kara sí àti lẹ́mú tó hẹ́ tó láàrú ní bọ́dí ní ṣe ni ó ní mo ti bẹ̀rẹ̀ fún jẹ́ ọlọ́run ó ní mo ti júra mi síbi tí mo sì mọ́ ẹnẹ́ ṣíṣe rẹ̀ ó sì ní fàyàbalẹ̀ nàìjíríà lẹ́nìí torí ń jọ́ ní jẹ́ ọlọ́run ọlọ́run ló mọ ibi tí nàìjíríà bá wà nísìn torí ẹ̀ rọ́bì ẹ máa ṣe nílé o ẹ máa ṣe nínú ilé ìfàyàbalẹ̀ ó lágídí ọlọ́pọ̀ dáni tó lágídí tó ìfàyàbalẹ̀ pọ̀ bá lọ́wọ́ ọmọ ìlẹ́gbẹ̀ ni o pọ̀ bá bímọ ọmọ abẹ́rẹ́ kò ṣe ọmọ ìlẹ́gbẹ̀ ọmọ ìfàyàbalẹ̀ ni o pọ̀ bá dẹ́lẹ̀ sẹ́lẹ̀ ọmọ abẹ́ ni ọlọ́pọ̀ dáni tó lágídí tó ìfàyàbalẹ̀ torí gbogbo aburú lọmọ ìrìnsẹ̀ rẹ̀ àárẹ̀ ọmọ ìrìnsẹ̀ ni òsì ọmọ ìrìnsẹ̀ ni gbogbo tí o bẹ ọmọ ìrìnsẹ̀ ìfàyàbalẹ̀ bó bá ti lé dé ẹni gidi yẹ bẹ́ẹ̀ ntí o de tí o gbé ilé kò nu lé ẹ máa ṣe nísìnyí tí o bá sheikh muhammad sanusi Thank you.
na ka jaribu tarani Allah Akbar so man don don tira lowo la fi da ko si ye ke nde ba ti ri ti yo ba ti ri e kan lati odo eni to se ma lo be inu tira ma fusaha lo wa nbe sugbo inu tira se do wa jade awari pe esan ni so ye majizaha ni mim jim zain alif ya so ye esan gbogbo nti aseyan how ya domiru oloba gbogbo so ye e kami te ba ti ri kan menu tira e ma fi pe e ma ke wuye bada awon asiri mi nbe lowo wa to pe a ti gba ko ru se ma ri bayi to pe bo se ri na la fi lo la bi ariba Allahu akbar afita ba pada wa ri bo ye te do menu abi le do to ke wu le do to wa ni a bayi ni iye to le yi pada Allahu akbar ri majzaa Masha Allah. Ni ke ma to. Ba ti wa se ro fun mu du sunusi. Be la se ti yawo. Amen. Be la se ta won mo. Amen. Be la se ti gbogbo awon ebi. Amen. Be la se gbogbo awon ore re. Amen. Gbogbo awon pe oju oni ti o soju wa. Amen. Gbogbo te se yi ko le jo kare gbogbo. Amen. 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 Ya. Allah barahamuna. Ya Baba ko se jere yi Rabbi Allah ta'ala akbar
kẹrù yẹn mo gbọ́ pẹ̀lú ń jẹ́ bẹ́ẹ̀ ala mo wá ìpèlè ọmọ ọmọ ọlọ́run lé mi àtẹ́kẹ́ ní ìtì ń ti ń sọ mu dáyé dúró mo wá kọjú sí wọ́ọ́rọ́ ọmọ ọmọ pípa rẹ̀ amúná dẹ́kun kẹwàá. Nǹkan rí
fungu buwarina. Ya Rabbi ya Kudus, adzinu fursala, wa tawfirna al-arwahina wa amani. Ya Rabbi ya Kudus, adzinu fursala, wa tawfirna al-arwahina wa amani. Ya Rabbi ya Kudus, adzinu Oh, yes, sir.
duro ti ni ti fi ba ti ni le gbe pe o le bere o ma so ti won tele Ede Larbawa ni Taga Fa amma taga Awurare ne ba mama tagi Wa gara la ya tabri ya fa ina yahima Ona ko gbe ni ko se to ki to fi kuti otuba Amalaika ti o welcome sinu na ti wa nbe Adube le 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 Ọlọ́run jẹ ẹ̀ta. Ọlọ́run kí ni mo mí?
se ko fasa kwere lawon ni amonu mo so be se yo beta ni woni woni akali ba ja ba ni o mo ese lo ba lo yo da ku mo lo awon te wa ta ya lo wo fe de oni oni ki le wi Oni awon mo lo nsin sugbon to ba to o mo seju awon to wa awon eleyin mo ni gbebe mo ni wo sa mo lo nu bo ti di asoko yan won de o merin pelu moto fe fo fo bare lo bo le ko te bo gele kan mo se ni di adua ni o na do Ni awada wanbi ori wada mun be ba ri ru yin eye le soro iti mo fi le soro mo je ko mo gba na je nkan nu Allahu Akbar Allahu Akbar Allahu Akbar Allahu Akbar Allahu Akbar Allahu Akbar Allahu I want to know something. I don't know who made a few points of my saying. Ah, you made a better idea. Let me get it. Jesu atawon eni su tin bebe olorun lo le yo kaluku ire na to le ni assalamu alaykum wa alaykum assalam fi khasilatin wa kalamihi famajidi lahul khairati wa shawna bil ida ilahi yad'u daiman li salamihi fa khadimukum bi shi'ri harun ahmadu Aya Rabbi farifani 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 Aya Rabbi farifani bisirri maqamihi usalli ala limu